ìyá àgbà, mo rí tí wọ́n ń lu ẹnìkan láàárọ̀ yìí pé ó jalè, àánú rẹ̀ sì wá ń ṣe mí. Olè jíjà kì í ṣe nǹkan tó dáa, kò yẹ ẹnì kankan, ṣùgbọ́n ń sọ ìtàn ìjàpá kan fún ọ. Ìtàn náà ó dá lórí ìjàpá àti ajá. Ó dáná ìyá àgbà, ń gbọ́, ẹ jẹ́ agbọ́tọ̀ náà. Ní ayé àtijọ́, ajá pẹ̀lú ìjàpá wọ́n jẹ́ ọ̀rẹ́. Ìjàpá bá ṣàkíyèsí pé àwọ̀ ajá ń dán yàtọ̀, ara rẹ̀ ń ṣe yọ̀tọ̀mì, ojú rẹ̀ gún régé, gbogbo egun ẹrù rẹ̀ ni iṣan ti bò mọ́lẹ̀. Ìjàpá bá pe ajá, ọ̀rẹ́ mi ajá, tí nǹkan dáadáa bá ń ṣẹlẹ̀ sí ọ, èé ṣe tó wà nílé sọ fún mi? Ó ń dán yàtọ̀. Ajá bá rẹ́rìn-ín, ló dá lóhùn pé ìwọ ìjàpá, mo mọ̀ ẹ́, o lọ́kànjúà, o lójú kòkòrò, ó ní ó jẹ́ ń lè sọ fún ọ. Ìjàpá bá ní ń fi gbogbo wọn lẹ̀ o, dákun mọ́ fi mí sínú òkùnkùn. Ajá ní pé ó dà kò burú, àájọ débì kan. Ìyá àgbà, ṣé ajá wa lè fọkàn tán ìjàpá bá òun? Ó káre ọmọ mi, já máa bá tàn náà lọ. Nífẹ̀ẹ́rẹ́ ọjọ́ kejì, lajá àti ìjàpá lọ bá kó sọ́nà, ni wọ́n ń lọ, ni wọ́n ń lọ, ni wọ́n ń lọ. Kò pẹ́ wọ́n dé oko ńlá kan. Ajá bá sọ fún ìjàpá pé jẹ̀yí tó jẹ, kókó díẹ̀ tó lè gbé lọlé. Ajá bu díẹ̀ tóun ó gbé. Ìjàpá ojú kòkòrò bá wọ̀, ọ̀kánjú àwọ̀, ní ń bú, ní ń bú, ní ń kó, ní ń dì. Ajá tó kìlọ̀ fún ṣọ́ lè gbé gbogbo ohun tó gbé yìí. Òun gbé, òun gbé. Ìṣà ń bú. Ó tásìkò tí wọ́n relé. Lajá bá ń lọ wájú. Lajá ń lọ wájú. Ó ti tó àsìkò táwọn olóko ó dòkú. Ìgbà tó sú jàpá tí ò mọ ohun tí ó ṣe mọ́, ìjàpá bá ń kọrin. Tí bá ti ń kọrin náà, ẹ mọ̀ wí tẹ̀lé mi pé fẹ̀rẹ̀ kú fẹ́, ajá dúró ràn mí lẹ́rù. Fẹ̀rẹ̀ kú fẹ́, ajá dúró ràn mí lẹ́rù. Fẹ̀rẹ̀ kú fẹ́, tó o bá dúró ràn mí lẹ́rù. Fẹ̀rẹ̀ kú fẹ́, má kígbe olóko á gbọ́. Fẹ̀rẹ̀ kú fẹ́, á gbọ́ o, agbéwádé o. Fẹ̀rẹ̀ kú fẹ́, agbéwádé á gbà wá níṣu. Fẹ̀rẹ̀ kú fẹ́, agbéwádé á gbà wá níṣu. Fẹ̀rẹ̀ kú fẹ́. Ìyá àgbà, ìjẹ́ ajá wá dúró dé? Dúró kẹ̀. Ní táwọn olóko ò ní pẹ́ dóko. Fẹ́ẹ́fẹ́ẹ́fẹ́ lajá ń lọ wájú. Kódà ó já jàpá sílẹ̀ kìí ṣe kékeré. Níbi tí jàpá ti ń ṣe rọ̀tì pẹ̀lẹ́rù, lolóko ti ka mọ́ ni wọ́n bá mú. Nígbà tó mú dọ́dọ̀ ọba, ìjàpá bá ní pé òun nìkan kọ́ lòun wá jalè, òun àtajá làwọn jọ wá. Lọ́ba délé ajá. Nígbà tí wọ́n débẹ̀, wọ́n bá ajá tó sùn sórí ibùsùn tí ń pòkàkà àárẹ̀. Kí wọ́n bi ajá lẹ́jọ́ lajá bí gọ̀ọ̀rọ̀. Lọ́ bá sọ fún jàpá pé ẹni tó sọ pé ẹjọ́ lọ jalè oko, òun rèé ló ń ṣàárẹ̀, dájúdájú òpùrọ́ ni ọ́. Bọ́ ṣe dá sẹ̀ríà fún jàpá nìyẹn o, tó sọ sí túbú. Ìyá àgbà, olè jíjà ò dáa. Wo bí jàpá ṣe fira rẹ̀ jẹ ìyà. Kò dá kéèyàn má jalè o. Èmi ò ní jalè láyé tí mo wá. Bẹ́ẹ̀ ni ọmọ mi, olè jíjà kì í ṣe nǹkan tó dáa. Kéèyàn jẹ́ kí nǹkan téèyàn ní kó mọ tẹ́yàn lọ́rùn. Kéèyàn ní àmójúkúrò. Kéèyàn má ní ọ̀kánjúwà. Kéèyàn má máa hùwà olójú kòkòrò. Kí nǹkan ta ní kó máa tó wa. Kéèyàn sì mọ bẹ lọ́run fálùbáríkà. Àlùbáríkà Ọlọ́run òun ní kókó.